Ọlọ́run májẹ̀mú adúpẹ́ àyìn àgbẹ̀ ọ̀gá nítorí tó ní tánú ẹdúró láyé láti ẹ̀dùn wákàtí bàbá gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run májẹ̀mú àtúnwá lónìí orúkọ Jésù máa bọ̀ láàrin wa, jẹ́ ká rí ọ Jésù Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù. Ohùn Olúwa náà rèé láti iléeṣẹ́ ìbílẹ̀ rédíò tó wà ní Nàìjíríà níbí. Ohùn Olúwa lẹ́yìn èyí ni a máa gba àdúrà tí í ṣe agbára àdúrà lẹ́yìn ohùn Olúwa. Ọlọ́run májẹ̀mú ọba tó ń bá wa bẹ̀rẹ̀ bọ̀ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ rẹ̀ náà, tí òjò sú wa tí òjò rẹ̀ wá tí gbogbo ojú tó ń wò mí lórúkọ Jésù ẹ̀mí bẹ̀rẹ̀ tìjú. Ohùn Olúwa yìí wá láti ẹnu ẹ̀rí abániṣe JP tó wá láti ilé ìjọsìn wa ìjọ ìṣẹ́gun ní tèmi ilẹ̀ àánú. Lórúkọ Jésù gbogbo alára àánú gbà, ojú rere àánú Ọlọ́run yóò sì máa tẹ̀lé wa. A dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ìbílẹ̀ rédíò náà tó wà ní UK àti àwọn ìgbìmọ̀ iléeṣẹ́ náà, èyí tí wọ́n sọ pé ohùn Olúwa yìí kò ní dúró pé kó máa tẹ̀síwájú. Lórúkọ Jésù ògo àti ìṣerere yín ní orúkọ Jésù kò ní ṣe é dá dúró fún ẹnikẹ́ni. Ohun tó sì yẹ yín yáyé yín orúkọ Jésù ọ̀tá ò ní dá dúró, ìkà èèyàn ò ní dá dúró, ẹ máa tẹ̀síwájú àti àwọn àti ìgbọ́n wọn ní orúkọ Jésù ẹ ò ní gbèrè tìjú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láti jẹjẹ wákàtí ọ̀wọ̀ yìí, ọba tó tún mú wa rí ọjọ́ àlàmísì tèní àti èmi àti ẹ̀yin orí ọ̀fẹ́ ńlá la rí gbà. Kì í ṣe pé a pé kódà kì í ṣe pé a mọ̀ ṣe, ṣùgbọ́n a rí àánú gbà lọ́wọ́ Ọlọ́run alààyè. Lórúkọ Jésù àwọn Olúwa kò ní fi wá sílẹ̀. A dúpẹ́ láti ìjẹjọ dídí wákàtí ọ̀wọ̀ yìí, gbogbo ojú àtọkàn tó ń pè wá ní orúkọ Jésù ẹ máa rí ọwọ́ Ọlọ́run. Àwọn tó ń kọ bíbélì fún wa, bíbélì wa mọ̀ sí wà níbẹ̀. Bíbélì wa kù méjì láti ìgbà yẹn, ẹnìkan ló jẹ kan bẹ̀ àti rí ènìyàn tó ti jẹ lẹ́yìn ìgbà náà. Bíbélì wa tún wà níbẹ̀, wọ́n sì tún ti kó mi fún wa, ṣùgbọ́n tá a bá délé yìí a lè tún kó ìmíràn jáde. Lórúkọ Jésù ẹ jẹ́ ká máa dáhùn fún àwọn ìbéèrè wa náà tí a bá lè pè sórí fóònù nọ́mbà yẹn èyí tí máa pè jáde nísìnyí, tí tẹlifóònù nọ́mbà 070 57 84 23 11 070 57 84 23 11. Tí a bá lè pè bó ṣe ojú móhùnmáwòrán tẹ́ ẹ ti ń wò mí náà ni ẹ bá lè tẹ́sítì sí fún ìbéèrè tá a wí ni. Èyí náà ti jẹ̀kánu bíbélì ni, ẹnìkan lè ní kó wá bá yín gbà á. Bíbélì ìwé ayérayé ni, ẹni bá ti ní ó ti ní ìyè nìyẹn. Ó yẹ ká máa tú ní gbogbo ìgbà nínú ọkàn wa, ó yẹ ká máa sùn pẹ̀lú rẹ̀, ká máa tú ká tó sùn. Ẹ rí i pé mo máa fún wa ní àwọn sáàmù tá a lè lò tí a bá fẹ́ sùn. Ìtàkùn bíbélì náà láti kà á, mo mọ̀ wípé tó dára jù lọ ń bẹ lọ́wọ́ wa, ṣùgbọ́n iyì náà ni pé èmi mo jẹ́ fáǹsì ìbílẹ̀ rédíò, kódà gan-an kò jẹ́ bíbélì bẹ́ẹ̀, ṣe mọ̀ pé iyì ni. Ẹni tẹ́ bá ní kó wá gbà náà la ó fi fún, tẹ́ni yẹn ó dárúkọ yín, tẹ́ sì tún pè wá sí
orí rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ wípé ẹ̀yin lẹ ní kó wá gbà. Ó ti tán lórúkọ Jésù, àní gbèrè tìjú. Ohun Olúwa tí mo wá fún wa ní èní ó ṣe iyebíye púpọ̀ jù. Ṣé mi àti ẹ̀yin ṣé à ń ṣàánú? Ṣé mi àti ẹ̀yin ṣáà ń fi fún ẹni tí ò ní? Ǹjẹ́ bí mi àti ẹ̀yin ṣe ń fún ẹni tí ò ní, ṣé ẹni tá à ń fún yẹn ṣó mọ̀ fún wa ṣá? Kì í ṣe dandan kó ní kó mọ̀ fún wa. Tí Ọlọ́run bá ti mọ̀ fún wa, ó ti pé wa jù. Ṣùgbọ́n tí mò ń béèrè lẹ́ẹ̀kan sí ni pé èmi àti ẹ̀yin ṣáà ń ṣàánú? Ṣáà ní ẹnìkan tó jẹ́ pé à ń rẹ̀ lẹ́kún? Tí a rí ẹnìkan tó lè sọ wípé lágbájá ò jẹ́ bẹ́ẹ̀? Ó yẹ kó wà. Ó máa ń ní àkọsílẹ̀ fún ìrìn àjò ènìyàn. Ó máa ń ní àkọsílẹ̀ fún ènìyàn níwájú Ọlọ́run alààyè. Ṣé Ọlọ́run gan dẹ̀ dá wa mọ̀ pé à ń ṣàánú bí? Ǹjẹ́ ni tá à ń ṣàánú ṣé dandan ni kó mọ̀ ni? Ǹjẹ́ ni tá à ń ṣe lóore ṣé dandan ni kó mọ̀ ni? Ṣé dandan ni kó fún wa lẹ́san ni? A ní ẹ̀san gbà lọ́wọ́ ẹnikẹ́ni tá a bá ti ṣoore fún. A sá máa wò ó, Ọlọ́run alààyè ni olọ́ba ẹlẹ́san. Lórúkọ Jésù, Ọlọ́run á san wá lẹ́san rere. Tí èmi àti yín bá ti ń ṣàánú tá a sì ń ṣoore, ẹ̀yin ẹ jẹ́ á mọ ohun tọ́lọ́run fẹ́ ṣe fún wa nípasẹ̀ àánú àti oore. Ìránṣẹ́ kan ni mo fẹ́ sọ̀rọ̀ nínú Bíbélì yìí. Ẹ rí, ìránṣẹ́ yẹn ó jẹ́ ọlọ́rọ̀ gan. Ó jẹ́ ọlọ́rọ̀. Ó ní oríṣiríṣi dúkìá. Kódà ó ní dúkìá oríṣiríṣi aṣọ. Ṣùgbọ́n tálíkà kan wà ní ìlú rẹ̀. Alágbe ni. Alágbe pátápátá ni. Wọ́n á máa pè ní Násárù. Kódà ó ní egbò lára dáradára. Ẹ rí, bí ìránṣẹ́ ni jẹ́ bí olówó àti ọlọ́rọ̀ yóò ṣe ṣe lóore tó. Tí a bá tú Bíbélì wa lónìí nígbà tí n bá bẹ̀rẹ̀ sí pé fún wa, síbẹ̀síbẹ̀ bó ṣe kọ̀ tí ò ṣe lóore tí ò ṣe lánàá, ṣùgbọ́n ìránṣẹ́ yìí padà jẹ́ ẹni ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Ẹ rí, bí ìránṣẹ́ yẹn jẹ́ ọlọ́rọ̀ tó, ṣùgbọ́n tí ò ṣàánú fún ẹni tó yẹ kó ṣàánú fún. Síbẹ̀síbẹ̀ ẹni tí wọn ò ṣàánú fún yẹn padà pé níwájú Ọlọ́run. Ẹ rí, Násárù máa lọ ṣe agbe ní ẹnu ọ̀nà nítòsí ilé ọ̀rọ̀ nìní. Wọ́n máa lọ gbé e kalẹ̀ níbẹ̀. Ó máa ṣagbe níbẹ̀. Tí alágbe yìí bá ń ṣagbe sùn, tó bá ti gbọ́ pé ọlọ́rọ̀ yìí jẹun lọ́wọ́, á ṣe tiraka láti dé ibẹ̀. Bí ajá ṣe ń bá a fa egbò ẹsẹ̀ rẹ̀, bẹ́ẹ̀ náà ni wọ́n jọ máa tún du ohun tí ọlọ́rọ̀, torí gbogbo tábìlì tí ọlọ́run ní ti máa jẹun, ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ tó máa dà sílẹ̀ níbẹ̀. Àwọn wọ̀nyí ni Násárù máa dà ní máa sọ̀rọ̀ àjẹntì ẹ̀. Àwọn oúnjẹ tó bá dà lẹ́nu òun ó ṣàjẹ́, òun ó tún yóò kọ́dà ó lè tún kó lọlé nípasẹ̀ pé ó ṣe aláìní pátápátá. Ṣé ẹ mọ̀ pé síbẹ̀síbẹ̀ ọlọ́rọ̀ yìí ò torí ẹ̀ rí, kò torí ẹ̀ ṣàánú fún pé ìránṣẹ́ tí wọ́n máa gbé wá ṣagbe yìí tí mo wá sọ oúnjẹ tó bá dà lórí tábìlì tí mi jẹ yìí, ẹ jẹ́ kí n ṣe ohun báyìí fún. Tí ò bá mọ̀ fún Ọlọ́run wa nǹkan, Ọlọ́run mọ̀ Násárù ju ọlọ́rọ̀ lọ. Ẹ rí, àfi ká pé níwájú Ọlọ́run ká dẹ̀ pé níwájú àwọn ènìyàn. Torí lòun dá àwòrán tiwa gan, ó lòun dá wa gẹ́gẹ́ bí àwòrán ara tòun ni. Kí ló wá ṣe èmi àti ẹ̀yin tá à ní lè ṣoore, tá à ní lè ṣàánú, àti tá à tún máa retí pé ẹni aṣelóore yẹn ó dandan kó ṣoore ń padà fún wa. Ilé ayé kò rí bẹ́ẹ̀. Ọlọ́run kò dá wa dá bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí o bá ti rí pé o ṣe tàbí pé tí wọ́n ń ṣe wọn ò sọ lẹ́san, ìwọ dúró de tí Ọlọ́run fẹ́ ṣe fún ọ. Ẹ̀rí tọ́lọ́run ṣe fún báyìí, ó pé níwájú Ọlọ́run. Kò pẹ́ Násárù kú, kò jìnnà sí ìgbà kan náà tí Násárù kú náà ni ọlọ́rọ̀ kú. Ọlọ́rọ̀ tó ní gbìngbìn ní oko, tó jẹ́ pé ó lè fi owó àti ọrọ̀ ayé tó kó jọ, ó lè fi dá ikú dúró, sójà ẹni kò lè fi dá dúró. Bóyá ẹ̀gàn kan bẹ lára èmi àti ẹ̀yin, wọ́n á wò ó pé ẹ̀gàn nì ni ó pa wá.
bóyá ojú ìyà ni àwọn ènìyàn fi ń wo èmi àti ẹ̀yin wípé lágbájá kò tó wa kò sí lè tó wa, ìwọ má ro ara rẹ bẹ́ẹ̀. dáàdì mọ́mì mi, ẹ̀yin ẹ má ro ara yín bẹ́ẹ̀. ọlọ́rọ̀ ní ọrọ̀ nítòótọ́ ṣùgbọ́n fi ń pọ́n ẹni tí ò ní ìní lójú. nígbà tó fi pọ́n lójú títí tí wọn ò pẹ́ tí wọ́n kú sí ara wọn. ẹ̀rí síbẹ̀síbẹ̀ Násárù jẹ́ ni ìtẹ́wọ́gbà níwájú ọlọ́run. ẹ̀rí ọlọ́rọ̀ tó ń fi ọrọ̀ rẹ̀ fi ńlá ọmọnìkejì ẹ̀ lójú tó jẹ́ pé èyí tí ó fi wò sùsù pé n tó tọ́ yìí ẹ bá mi gbé lọ sílé rẹ̀ ó yẹ mọ́ sàn jẹjẹ. ojú ni ẹlòmíràn wọ́n fi ń pọ́n ẹnìkan lọ́wọ́lọ́wọ́ báyìí. wọ́n ń fojú ni wọ́n fi ń pọ́n yín lọ́wọ́ nítorí pé kíni wọ́n wò ó pé àwọn ti lágbára. ìyẹn táwọn bá sì ṣe sínú ayé yín yẹn ni làwọn ṣe èyí tí wọ́n fi ran ayé tí ọlọ́rọ̀ wọn fi ran ayé Násárù lọ́wọ́ kò fi ràn lọ́wọ́. èèyàn nìkan ń wò mí lọ́wọ́lọ́wọ́. dádì mọ́mì tó ń wò mí àti dádì tó ń wò mí yẹn wọ́n fi nǹkan kan tán yín lójú lọ́wọ́lọ́wọ́ wọ́n sì ti yọ tọlọ́run sílẹ̀. ẹ rí nígbà tó wá di pé wọ́n kú tẹ̀léra wọn, ẹ wo ipò tí Násárù wà, ẹ wo ipò tí ọlọ́rọ̀ wà, ọ̀rọ̀ rẹ̀ kò gbé dé ibì kankan. ọlọ́run fi hàn jẹ́ kó mọ̀ wípé ọrọ̀ tó ní ètò ò lè fi ran ọmọnìkejì ẹ lọ́wọ́ yẹn inú ayé tó ti ní ló mọ̀. nítorí pé kí ni ọrọ̀ ètò oníní inú ayé ló ti mọ ọmọ lọ́lá ṣùgbọ́n ohun tí èmi ò fi mọ̀ wípé tí ń jẹ́ kó hàn pé èmi ń bẹ pẹ̀lú rẹ̀ ní pé ń jẹ́ kó rí ọwọ́ ọlọ́run. Násárù kú kò pẹ́ náà ni ọlọ́rọ̀ náà kú. ẹ̀rí Násárù wà ní ìgbáyà Ábúráhámù. ó wà ní ìgbáyà Ábúráhámù. ọlọ́rọ̀ wá wò pé bó lòun wà ní tòun yìí nítorí pé wọ́n fi ọlá àti ipò wọn fi ń la yín lójú lọ́wọ́. wọ́n fi ọlá àti ipò wọn fi ń la yín lójú lọ́wọ́, ìyẹn lẹ wá fẹ́ ba ara jẹ́. dáàdì mi wọ́n fi ọlá àti ipò ń la yín lójú lọ́wọ́, ìyẹn lẹ wá fẹ́ ba ara jẹ́. ká má ba ara jẹ́. ó ní ipò tí ọlọ́run fẹ́ mú ìrìn àjò ayé yín yẹn gan dé. lójú àwọn ènìyàn mo mọ̀ pé kì í ṣe Násárù nìkan àwọn ni wọ́n wà ní iwájú ìtẹ́ ọlọ́run Lédùmarè. ọmọ lọ́lá o àwọn nìkan kọ́ ni wọ́n wà níwájú ìtẹ́ ọlọ́run Lédùmarè. ẹ rí ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n jẹ́ Násárù jẹ́ ẹni tẹ́wọ́gbà ju ọlọ́rọ̀ lọ. bóyá wọ́n fi nǹkan kan pọ́n yín lójú lọ́wọ́ báyìí. wọ́n wo ẹ̀gàn, wọ́n wò ó pé ẹ̀gàn ọlọ́rọ̀ ń wò pé ẹ̀gàn Násárù orí pé ó jẹ́ elégbò, ó jẹ́ ẹni tí ò pé, ó dẹ̀ ń fojú ẹni tí ò pé wò nínú ayé. ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ̀ pé níwájú ọlọ́run. lórúkọ Jésù ọmọ lọ́lọ́lá iṣẹ́ yín yóò pé níwájú ọlọ́run. dáàdì mọ́mì tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ yẹn iṣẹ́ yín mo ní yóò pé níwájú ọlọ́run. ẹ rí ọlọ́rọ̀ wà nínú iná, ó wà nínú iná ń jó. ó wá wò pé Ábúráhámù, Násárù kọ́ ìní ìgbáyà rẹ ni, jọ̀ọ́ bá mi sọ fún kó kàn fi ìka ọwọ́ rẹ̀ fi ká omi sí òun lẹ́nu torí pé ara ni òun. lórúkọ Jésù ara ò ní mìín. ẹ bá mi lọ ìwé tí mo fẹ́ kà fún yín, ẹ jẹ́ ká sáré wò ó. a ó rí ìtàn Násárù yìí àti ọlọ́rọ̀ níbẹ̀. ẹ bá mi wo ìwé Luke 16. ẹ jẹ́ wò láti 19 rẹ̀ tó dé 22 rẹ̀. Luke 16, 19 to 22. a rí ìtàn Násárù yìí níbẹ̀. ìtàn yẹn kíní tó tọ́ ṣùgbọ́n ó ṣe iyebíye. dáàdì mọ́mì ẹ̀ ń wo ipò tẹ́ ẹ wà lọ́wọ́lọ́wọ́, ẹ̀ ń wo pé ipò tẹ́ ẹ wà yẹn ẹnìkan ní í lára nípa rẹ̀, ẹ̀ ń wo àsìkò tẹ́ ẹ wà lọ́wọ́lọ́wọ́ yẹn pé wọ́n fi kankan pọ́n yín lójú. ẹ pé tẹ́ bá ti pé níwájú ọlọ́run ẹ jẹ́ ní ìtẹ́wọ́gbà jù wọ́n lọ nítorí pé kíni tí òṣùwọ̀n yín bá ti pé ẹ wo ẹni tó ń ráre tí wọ́n máa gbé lọ tọrọ agbé, tí wọ́n máa gbé sẹ́nu ọ̀nà ilé ọlọ́run pé kó lọ tọrọ agbé, tí èèyàn tó bá ń lọ tí bá ń bọ̀ tí wọ́n máa fún un ní nǹkan, ṣùgbọ́n tó bá ti gbọ́ pé ọlọ́rọ̀ ń jẹun á sáré lọ síbẹ̀. ìwọ̀nba tó bá ń ṣàjẹ àwọn ajá náà máa wà, òun àwọn ajá máa fà wọ́n jọ máa fẹ́ràn mọ́ra wọn lọ́wọ́. ẹ̀rí ẹ wo bí ìrìn àjò rẹ̀ sọlẹ̀ sí. ó wá wà ní ìgbáyà Ábúráhámù, ọlọ́rọ̀ wá wà nínú iná. lórúkọ Jésù iṣẹ́ wo ò ní jóná.
mọ́mì dádì mi, mo lórúkọ Ọlọ́run alààyè Ọmọlọ́lá, mo ní iṣẹ́ yín ò ní jóná. Síbẹ̀síbẹ̀ bí Násárù ṣe rí yẹn, ẹ̀rí pé ó jẹ́ ẹni tó pé níwájú Ọlọ́run bí? Ó pé níwájú Ọlọ́run. Bó ṣe pé níwájú Ọlọ́run ló fi jẹ́ ní ìtẹ́wọ́gbà. Bó ṣe kú gbùrà báyìí, àwọn áńgẹ́lì gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Wọ́n gbé lọ sí ìgbàyà Ábúráhámù. Ẹ̀rí. Kò sì pẹ́ sígbà náà tó tí wọ́n gbé, táwọn ìwà gbé. Ẹ̀rí ẹni áńgẹ́lì bá gbé. Ẹ̀rí ó ti rójú rere Ọlọ́run alààyè. Lórúkọ Jésù ẹ̀rí ojú rere Ọlọ́run alààyè. Kí ló tí wọ́n fi ń pọ́n wa lójú lọ́wọ́lọ́wọ́? Wọ́n pọ́n wa lójú. Mọ́mí àdádì, wọn kò pọ́n yín lójú rárá. Kódà àwọn olùgbàgbà lé yín lórí. Ẹni tó ń bẹ pẹ̀lú yín ń bẹ pẹ̀lú yín. Ó sì ní ọ̀nà tó lè gbàgbà ẹ̀san tí wọ́n fi ń pọ́n yín lójú yẹn. Ọlọ́rọ̀ lè rò pé òun ò fi kankan pọ́n lójú. Ó fi pọ́n lójú nítorí pé kí ni bó bá rí nígbà tí wọ́n máa gbé wá gbogbo ìgbà tí wọ́n wá di ìsàlẹ̀ jẹun, kí ló ṣe tí ò lè dì í pé gbé lọ sínú ilé ìránṣẹ́ nítorí pé kí ni ó jẹ́ alágbo and then egbò tó ń bẹ lára rẹ̀ ti pọ̀ ju kó tún máa káàkiri lọ. Ìní mo ní ṣé èmi àti yín ṣàánú? Àbí àánú tí èmi àti yín ṣe wọ́n ń fi bí sú wa? Ẹ má jẹ́ ká padà. Dádì mi, ẹ má jẹ́ ká padà. Ọlọ́run tó gbé wa lọ́wọ́, tó gbé iṣẹ́ wa lọ́wọ́ ti mú ọ̀nà tí ọmọ gbà san fún wa. Arínúróde ní bàbá, bẹ́ẹ̀ olùmọ̀ràn ọkọ̀ ohun gbogbo ni. Ó lóyún tèmi ní ẹ̀san, ó láti san fún kálukú gẹ́gẹ́ bí òṣùwọ̀n rẹ̀ bá ti rí, gẹ́gẹ́ bí òṣùwọ̀n yẹn bá ti rí níwájú Ọlọ́run ní òṣìṣẹ́. Òṣùwọ̀n Násárù pín níwájú Ọlọ́run ló fi ní káwọn áńgẹ́lì lọ gbé wá. Wọ́n lọ gbé wá, wọ́n sì gbé sí ìgbàyà Ábúráhámù. Ẹ̀rí. Ṣùgbọ́n ọlọ́rọ̀ náà tó bá kú ńkọ́, wọ́n gbé lọ sínú iná ni. Iná ìwà pọ̀, ìlara yìí pọ̀. Ó wá wojú òkè pé ẹ gbọ́, Ábúráhámù mọ̀rẹ́, Násárù ní níwájú nígbàyà rẹ̀ yìí. Ó ní Ábúráhámù, ó sì bá mi sọ fún Násárù pé kó jọ kó fi ọwọ́ kan omi. Ẹ wo omi tí ọkàn kan lẹ́nu, ohun tó ń jẹ tí mu. Tí ó fi ńlá ẹnìkan lójú òun tó ń jẹ tó jẹ́ pé ibi tí bá ti ń jẹ ọ̀pọ̀lọpọ̀ ó wò ó lẹ́ni. Níbi ó dárí bí àwọn olówó mìíràn jẹ ọ̀pọ̀lọpọ̀ ó jókòó, ètí ó gbàbọ́, ètí ó gbé ní wọ́n mọ̀ palẹ̀ mọ́. Ìwọ̀nba tó bá gbé sílẹ̀ lórí tábìlì lòun máa lọ sàjẹ́. Bóun ṣe ń sàjẹ́ àwọn ajá náà tó mọ̀, wọ́n jọ wọn fẹ́ gun ẹran mọ́ra wọn lọ́wọ́. Ẹ wá wò bó ṣe dẹni ìtẹ́wọ́gbà. Lórúkọ Jésù, a ò ní dẹni ìtànù. Mọ́mì dádì mi, mo lórúkọ Ọlọ́run alààyè, a ò ní di ẹni ìtànù níwájú Ọlọ́run. Àfi kí iṣẹ́ wa pé, àfi kí oore àti àánú tá à ń ṣe, àfi kí Ọlọ́run mọ̀ọ́mọ̀ wá. Tí a bá lọ ka Násárù ìwé Luke 16 yẹn láti 22 dé 31 rẹ̀, ìtẹ́ pọ̀ níbẹ̀. Ìtẹ́ pọ̀ níbẹ̀. Débi wípé ó tó ṣe wàásù fún ẹni tó dọ́gbọ́n wípé ohun tí mo ní àbí ipò tí mo wà àbí ọlá tí mo ní kò mọ kí n fi lọ́ ọmọnìkejì lójú. Ó mọ̀ yẹ kí n ṣe nínú tí mo ní kéékèèké yẹn kémi náà ṣe fún àwọn ènìyàn ní. Lórúkọ Jésù, a ò ní gbèrè tìjú. Lórúkọ Ọlọ́run alààyè, a ò ní gbèrè tìjú. Àbájọwé Jóòbù náà sọ nípa rẹ̀, Jóòbù 22:21. Ó ní ká fi ara wa súnmọ́ Ọlọ́run. Ká fi ara wa ṣe kí ni? Ká fi súnmọ́ Ọlọ́run. Àti bí ìránṣẹ́ yẹn ṣe ń ṣàgbéyàn tó súnmọ́ Ọlọ́run. Ìwé Jóòbù 22:21. Ó ní fi ara rẹ súnmọ́ Ọlọ́run. Ó ní nípasẹ̀ èyí, ìwọ ó rí àlàáfíà, ó sì rí rere ojú Ọlọ́run. Nípasẹ̀ rere yóò wá bá wa. Ẹ̀rí rere bó ṣe lọ bá. Ṣó ọlọ́rọ̀ lérò pé ó lè jẹ́ nìtẹ́ ọgbà débi pé òun làwọn áńgẹ́lì ó máa gbé gẹ́gẹ́gẹ́. Ṣó rò pé ó rò pé Násárù ni àwọn áńgẹ́lì ó máa gbé gẹ́gẹ́ ju òun lọ. Òun tó ní ọlá àti bo, ọlá àti máa yé. Ìwé Jóòbù tó sọ fún wa yẹn wípé ká fi ara wa súnmọ́ Ọlọ́run. Ó ní ìwọ yóò ní àlàáfíà. Ó nípasẹ̀ rere yóò wá bá wa. Ẹ̀rí rere tó lọ bá Jóòbù báyẹn. Ẹ̀rí pé ó rójú rere Ọlọ́run. Ó rí ọwọ́ Ọlọ́run, ìyanu Ọlọ́run sì gbónú ayé rẹ̀.
ìní mo fi ń béèrè lọ́wọ́ wa pé ṣé èmi àti ń ṣàǹṣoore ṣàǹṣàánú sá ǹjẹ́ oore tí èmi àti ń ṣe wọ́n mọ̀ọ́mọ̀ wá bí wọn ò bá mọ̀ọ́mọ̀ wá àwọn kọ́ ni yóò san wá ní ẹ̀san dáàdì mọ́mì àwọn kọ́ ni wọ́n san bó o ti ń ṣe tí wọ́n fi ibi sùn yẹn àwọn kọ́ ni wọ́n san oore fún ọ ó ní ìdí tí ọ̀run ó gbà san oore nì fún ọ ọlọ́rọ̀ lè máa pọ́n ọ lójú ní tòótọ́ olówó lè máa pọ́n yín lójú ní tòótọ́ mọ́mì àti dáàdì mi ọlọ́lá lè máa fi ọlá wọn gbá yín lójú ní tòótọ́ ẹ̀yin ẹ sáà máa wo Jésù lórí igi àgbélébùú sì máa ṣe tiyín àti bí Násárù ṣe jẹ́ alágbe tí wọ́n sì máa ń gbé tó ní egbò lára yín àṣé ó jẹ́ni tí Ọlọ́run mọ̀ tó pé sá àṣé ó jẹ́ni tí Ọlọ́run mọ̀ àṣé Ọlọ́run mọ̀ débi pé áńgẹ́lì ló gbé nígbà tó bá kú ẹ rí ó ní kó jọ kí Abraham bò sọ fún kó wá fi ọwọ́ fi ìka ó mọ̀ pé ìka omi lásán kó kàn fi tọ́ sí òun lẹ́nu ìyẹn wá dàn kó lé débi tó wà ọ̀nà wọn jìn síra wọn ẹ rí àgbàdúrà dádì mọ́mì Ọlọ́run má jẹ́ kíṣẹ́ mi jóná níwájú rẹ̀ ọba àwọn ọba má jẹ́ kíṣẹ́ mi jóná níwájú rẹ̀ iṣẹ́ rẹ̀ ò jóná ni iṣẹ́ Násárù ò jóná níwájú Ọlọ́run ni ẹ rí ó jẹ́ alágbe nítòótọ́ ṣùgbọ́n ó pé ó jẹ́ ẹni wọ́n fojú ẹ̀gán wò nítòótọ́ ṣùgbọ́n ó pé níwájú Ọlọ́run mọ̀ ọ́ wọ́n lè máa kẹ́gàn rẹ mọ́mí àti dádì wọ́n ń kẹ́gàn yín nítòótọ́ ẹ jẹ́ wọ́n máa kẹ́gàn kó tọ́lọ́run bá ti mọ̀ yín ọmọlọ́lá tí Ọlọ́run bá ti mọ̀ yín kọ́lọ́run kó mọ̀ yín gangan ó ti tán torí ńgbà tọ́lọ́run bá ti mọ̀ yín yẹn ìgbà yẹn làwọn ọ̀tá yín yóò ṣe lásán torí wọ́n padà gbèrè tìjú ni ẹ jẹ́ ká gbàdúrà Ọlọ́run má jẹ̀mú Olúwa dé mọ̀ ọ́ Olúwa dá mi mọ̀ lórí àlàyé tí mo wà yìí Ọlọ́run jẹ́ dá mi mọ̀ jẹ́ kí ìdámọ̀ jẹ́ kó wáyé mi Ọlọ́run dá mọ̀ ní wákàtí òwe gbàdúrà bẹ́ẹ̀ orúkọ Jésù agbára ńlá Jésù agbára gíga Jésù Ọlọ́run má jẹ̀mú Olúwa dá mi mọ̀ bàbá dá mi mọ̀ ọmọ dá mi mọ̀ ẹ̀mí mọ́ dá mi mọ̀ lórúkọ Jésù Ọlọ́run á dá yín mọ̀ tí Ọlọ́run bá ti dá yín mọ̀ gbogbo tẹ́ ẹ̀ ń ṣe yẹn á jẹ́ ìtẹ́wọ́gbà bí ọ̀tá bá ṣe tí ó ń sáré sọ́tún sáré sósì lórí ìrìn àjò tẹ́ ẹ̀ ń ṣe yẹn wọ́n máa gbèrè tìjú ni ẹ rí àìmọye ènìyàn ni ó ti kẹ́gàn Násárù lẹ́nu ọ̀nà ilé olówó àìmọye ni wọ́n ti tẹ̀ tí mo tọ́ sí lágbègbè tó rí rárá dá ìwọ́n tó ṣe kíní kan báyìí ìjó tọ́ lẹ́nu ènìyàn sí ènìyàn láti sọrú ẹ̀ ṣùgbọ́n kò fi ṣe kò torí ẹ̀ fún wọn lẹ́sìn ìhẹlẹ̀ jẹ́ tó fẹ́ jẹ yẹn ní òkú mọ́ wò ṣùgbọ́n yóò sá mọ́ tó fẹ́ gbàdúrà ó kọ́dà tó ń hẹlẹ̀ jẹ́ tó tún jẹ tó tán ó lè tó ní ọlọ́rọ̀ yóò ṣe o torí pé mo jẹ́ nílé rẹ ọlọ́rọ̀ yóò ṣe o ọlọ́run máa wò pé pẹ̀lú ohun tó dà á lẹ̀ tó ṣe ló tó ń dúpẹ́ lé lórí rí ọlọ́run wá ń pàìlì ẹ̀jọ́ fún un ó wá ń pàìlì gbogbo ìdúpẹ́ tó tún dúpẹ́ ṣọlá ọlọ́rọ̀ gan kú lè mọ̀mọ̀ pé ó ṣèdúpẹ́ ó tún dúpẹ́ pẹ̀lú ilẹ̀ tó gé jẹ ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ńkọ́ bó ṣe ń dúpẹ́ yẹn lọ́lọ́run wò pé ọ̀nà ọpẹ́ rẹ yìí yín fi dé àdúrà rẹ ládé ni ó dẹ̀ dé àdúrà rẹ ládé bí èèyàn bá ṣe ibi tàbó ṣe rere fún ọ máa dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ta náà ni wọ́n ṣe sí bí kò ṣe ìwọ ṣé igi ni wọ́n lọ ṣe ibi sí ni ọlọ́run náà tí ọmọ Násárù pé kó di oúnjẹ ní tuntun kó gbé lọ ṣé kò mọ̀ ni ọlọ́run tó ní àjẹjú àti àjẹsẹ́kù tí ọmọ ènìyàn bí ẹgbẹ́ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá ń he ilẹ̀ jẹ ní ẹgbẹ́ rẹ̀ ó wà káàkiri inú ayé ẹlòmíràn tí ó bá dé ẹ̀wọ̀n náà yọmọ ni ẹ sọ pé mi ò sí lé tó dẹ̀ wà nínú ilé ohun téèyàn dẹ̀ ṣe kò gbé ẹ yà sọ fọlọ́run ọba àwọn ọba ràn mí lọ́wọ́ olúwa kọ́ mi ní mímọ̀ ṣe oore ọlọ́run ràn mí lọ́wọ́ wọ́n mọ̀ fún mi wọ́n mọ̀ fún mi olúwa kọ́ mi ní mímọ̀ ṣe oore gbàdúrà bẹ́ẹ̀ orúkọ Jésù agbára ńlá Jésù agbára gíga Jésù olúwa kọ́ mi ní mímọ̀ ṣe oore ọlọ́run lọ́wọ́ nípa mímọ̀ ṣe oore ọlọ́run ràn mí lọ́wọ́ láti máa ṣe oore ọlọ́run fún mi ní àfúntó láti lè fún èèyàn níbẹ̀ Jésù olúwa wa àmín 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 lórúkọ Jésù á lọ tún sọ fún ọlọ́run jẹ́ ní ìtẹ́wọ́gbà má jẹ́ ní dáadáa kẹ́yìn ayé mi
ó ṣeéṣe kí wọ́n má bí Násárù náà mọ́, ó sì ṣeéṣe kí wọ́n bí mọ́. ẹ rí wípé orúkọ àwọn orúkọ abàmì tó wà nínú Bíbélì, wọn á ní Násárù elégbò, ẹ̀rí orúkọ burúkú ni tó yẹ kéèyàn yí padà. wọn á ní Bátílémù afọ́jú, ẹ̀rí àwọn orúkọ burúkú tí wọ́n ń pe àwọn ẹlòmíràn nígbà wọ́n ń pe àwọn kan ní Lúùkù, tó ń pa àwọn kan ní Mátíù, tó ń pa àwọn kan ní Jóṣúà, tó ń pa àwọn ní ẹ̀rí. wọ́n ń pe ẹlòmíràn ní Bátílémù afọ́jú, wọ́n ń pe ẹlòmíràn ní Násárù elégbò, ẹ̀rí orúkọ burúkú ni. Ọlọ́run mú ọgbà ìbànújẹ́ kò nu ayé mi. àwọn orúkọ bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n máa fi pe àwọn ènìyàn míì, wọ́n pe ẹlòmíràn, wọ́n pe kan ní Jábésì, ọmọ ìbànújẹ́. ẹ̀rí orúkọ tí wọ́n ń pè nínú Bíbélì nìyẹn. Olúwa fún mi ní orúkọ tuntun, Ọlọ́run má jẹ̀mú fún mi ní orúkọ tuntun. bóyá orúkọ kan wà tán fi ń pe ẹ̀yin náà tó jẹ́ pé ẹ̀ sì fẹ́ kí orúkọ yẹn kó yí padà ní ọ̀sán yìí. Ọlọ́run má jẹ̀mú, ó yá fún mi ní orúkọ tuntun, ẹ gbàdúrà bẹ́ẹ̀. orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run má jẹ̀mú fún mi ní orúkọ tuntun. orúkọ tó fi ń pè mí yẹn mi ò fẹ́ mọ́. orúkọ ayọ̀, orúkọ ìṣẹ́gun ńlá, orúkọ àánú ní orúkọ Jésù yẹ kí wọ́n fi pè mí. orúkọ ìbànújẹ́ mi ò fẹ́ nínú ìrìn àjò ayé mi mọ́. ẹ rí wọn awẹ́lú mi títí tí wọ́n á ní ókè nílé ìmọ̀ ní kíní ń bẹ̀ yẹn. orúkọ tí wọ́n fi ń pè ní ẹ sọ pé kó yí padà. orúkọ rere, Ọlọ́run mo fẹ́ jẹ́ orúkọ rere, mo fẹ́ kí ayé forúkọ rere pè mí. wọn á máa pẹ́ lómi nílé bàbá, afẹ́ lọ́pọ̀ mi lè bàbá aláàánú ni, ẹ rí pé orúkọ tó dára ni. Ọlọ́run fún mi ní agbára, ó yẹ fún mi ní okun, fún mi ní àánú láti lè ṣàánú fún àwọn ènìyàn. tọ́lọ́run bá ti ṣàánú yín ẹ̀ lè dájẹ́. dáàdì mọ́mì, tọ́lọ́run bá ti ṣàánú fún yín ẹ̀ lè dájẹ́. Ọlọ́run fún mi ní orúkọ àánú ńlá, ó yá fi àánú ńlá sórí iṣẹ́ mi, èyí mi náà tó lè máa ṣe àwọn ẹ̀míràn ìgbàdúrà bẹ́ẹ̀. orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run má jẹ̀mú, ó yá fún mi ní àánú ńlá lórí tí wọ́n mọ̀mọ́ mí yẹn. ó yá fún mi ní àánú ńlá jẹ́ kó wá sórí iṣẹ́ mi, kémi náà lè máa ṣàánú fún àwọn ènìyàn. lórúkọ Jésù ẹ ó rí àánú ńlá gbà. ọmọlọ́lá lórúkọ Ọlọ́run àlàyé mo lẹ́ẹ̀rí àánú ńlá gbà. àánú ńlá yóò dìde fún yín lórí iṣẹ́ yín yẹn. ẹni tó lòun ó dádúró kò ní lè ráyè dádúró. àánú lọ́rọ̀ náà rí gbà. àánú tó rí gbà lọ́rọ̀ rẹ̀ fi pọ̀. ṣùgbọ́n nínú àánú tó rí gbà tó yẹ kó fi ṣàánú fún Násárù nígbà náà, tó bá jẹ́ pé ẹni tó fà mọ́ra tó ti máa ṣe fún ni, tó máa fún un tí ó dìlé lórí. ẹ mọ̀ pé bí ibi ipò tó bára wọn ó lè bi Ọlọ́run pé Ọlọ́run jọ ọ̀rẹ́ mi ni nínú ayé, jọ fún mi ní oore ọ̀fẹ́ ní ìgbà kan láti lè ṣe àti bó ṣe ní ọ̀rọ̀ tó àti èrò iná ni. ọ̀rọ̀ rẹ̀ kò kásù iná fún wípé iná kọ́ má ṣe jù sínú iná. ẹ já sọ fọ́lọ́run, Ọlọ́run jí wọ́n forúkọ ayọ̀ pè mí, ẹ mọ́ jí wọ́n forúkọ ayọ̀ ńlá pè mí, kí wọ́n forúkọ ayọ̀ ńlá èyí tó ní àánú nínú kí wọ́n pe ayé mi, kí wọ́n fi pe ayé àwọn ọmọ mi, kí wọ́n fi pe ayé àwọn ọkọ ọmọ àti ayé ọmọ mi. ẹ gbàdúrà bẹ́ẹ̀. orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run má jẹ̀mú, ó yá jẹ́ kó forúkọ àánú ayọ̀ ńlá pè mí, kí wọ́n fi pe ayé àwọn ọmọ, fi pe ayé àwọn ọmọ mi, ọkọ ọmọ ayé ọmọ mi, kí wọ́n fi pè é. bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. dáàdì kan ló ń wò mí lọ́wọ́wọ́ yìí, ẹ rí orúkọ tó fi ń pè yín yẹn, àìsàn yá dágbére nínú àgọ́ ara yín, ó ń gbọ́n yín lówó lọ, àìmọye ibi tẹ́ ẹ ti ṣe lórúkọ Jésù, àìsàn yẹn yóò dágbére fún ayé yín. ẹ sọ fún Ọlọ́run, àìsàn tó ń gbowó lọ lọ́wọ́ àwọn ọmọ mi, èyí tí èṣù gbé síwájú mi láti máa bá àwọn ọmọ mi náwó dànù, ní wákàtí ó yá bá mi bó ogun àìsàn yẹn wí, ẹ gbàdúrà bẹ́ẹ̀. orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. gbogbo àìsàn tó ń gbọ́wọ́ àwọn ọmọ mi lọ, èyí tí ọ̀tá àti ìkà wọ́n gbé sínú ayé mi, orúkọ Jésù, bàbá o, ní ogún wákàtí ó yá bàjẹ́, bàbá bàjẹ́, ọmọ bàjẹ́, ẹ̀mọ́ bàjẹ́. Ọlọ́run má jẹ̀mú, ó yá mú àìsàn yẹn kúrò nínú ayé mi. lórúkọ Jésù ẹ̀ ní gbúrò àìsàn yẹn mọ́. omi lẹ bá fẹ́ lò lónìí ní orúkọ Jésù yóò ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ohun tó yẹ kó mú àìsàn kúrò. bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. àwa lọ sọ fún Ọlọ́run, ókè mọ́mì nìyẹn náà, ẹ jẹ́ n gbàdúrà tí yín náà, ẹ jẹ́ kí n gbà á. ẹ jẹ́ a sọ fọ́lọ́run, mọ́mì, ọmọ tó ń dà yín láàmú yẹn,
ìmọ̀ èṣù ni láti jẹ́ kó máa gbọ́wọ́ ìdààmú ayé rẹ ní orúkọ Jésù. Bàbá bá wí, ọmọ bá wí, ẹ̀mọ́ bá wí ní orúkọ Jésù. Wọ́n jẹ́ ọmọ mi ó dowó wàhálà fún mi mọ́. Gbogbo wàhálà tí èṣù àti ìkà gbé síwájú rẹ̀ láti máa gbọ́n mi lówó lọ, láti fẹ́ kó jẹ́ ọmọ ìbànújẹ́ ní orúkọ Jésù. Ní wákàtí ọ̀wọ̀ yìí, ó yá sọmọ mi lólú ọmọ. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù máa jẹ́ mo yẹ gbórí mi sókè. Bàbá gbé ọwọ́ mi sókè. Ọlọ́run ràn mí lọ́wọ́ gbówó mi gbórí mi sókè, gbé iṣẹ́ mi sókè. Iṣẹ́ mi tó sùn tó ń tò gbé yọ́yá gbé sókè ní wákàtí àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ńlá bàbá gbé sókè, ọmọ gbé sókè, ẹ̀mọ́ gbé sókè. Lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa, àmín, àmín, àmín. Olúwa rán ìrànlọ́wọ́ sí iṣẹ́ mi. Bàbá rán ìrànlọ́wọ́ ńlá sórí iṣẹ́ mi. Ìrànlọ́wọ́ tí ẹnikẹ́ni ò ní lè dádó yá rán sórí iṣẹ́ mi. Ẹgbàdúrà bẹ́ẹ̀. Olúwa rán ìrànlọ́wọ́ ńlá sórí iṣẹ́ mi. Ràn mí lọ́wọ́, ẹ̀mọ́ ràn mí lọ́wọ́. Lórúkọ Jésù, ọkàn yóò balẹ̀, ẹ ó yìn Ọlọ́run. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa, àmín. Olúwa má jẹ́ mọ̀ korò. Ẹ̀mí má jẹ́ mọ̀ korò, má jẹ́ korò wọnú ayé mi. Gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù. Olúwa má jẹ́ mọ̀ korò, má jẹ́ korò wọnú ayé mi. Bàbá mú korò kúrò, yìn kúrò. Ó yá fàdùn rọ́pò, bàbá fàdùn rọ́pò, ọmọ fàdùn rọ́pò, ẹ̀mọ́ fàdùn rọ́pò. Mú ìkorò kúrò nínú ayé. Àmín, àmín lórúkọ Jésù. Lórúkọ Jésù, ẹ ò ní mọ ìkorò. Ọmọ lọ́lá, ẹ ò ní jẹ ìbàjẹ́. Gbogbo ojú àtọkàn tó ń wò mí ní orúkọ Jésù, ẹ ò ní mọ ìkorò. Ìkorò bó tí kò kẹ́kọ̀ọ́ kò ní wọ iṣẹ́ yín. Ìkorò ọ̀tá, ìkorò èèyàn ní orúkọ Ọlọ́run alààyè mo ní kò ní wọ ilé iṣẹ́ yín, kò ní wọ ayé yín, kò ní ba iṣẹ́ yín jẹ́. Ìkorò má ba yín jẹ́ ni ní orúkọ Jésù. Ìkorò ò ní bo oyin yín jẹ́. Oyin yín yóò dùn sí òpin ayé yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ sọ̀rọ̀ nípa Bíbélì wa lẹ́ẹ̀kan sí i. Bíbélì wa rèé. Ó yẹ ká ti jẹ́ ń bẹ ọmọ lọ́lá. Ó yẹ ká iná nìkan lóye. Kò síbi tẹ́ ìwà tẹ́ kí wọ́n ti wá gbà. Ó jẹ́ ìpín àmọ́ bá ṣe fi lé mọ́tò tí ó fi bá yín níbi tí dáhùn ènìyàn bá wà. Wọ́n bá sọ̀rọ̀ sí Ìbàdàn yẹn sọ ìgbàkúgbà tán bá wá. Ẹ ti pè wá. Kódà bẹ́ẹ̀ sọ fún iléeṣẹ́ wa ní UK. Wípé tó ìbílẹ̀ rédíò mo jẹ́ Bíbélì ní ìbílẹ̀ rédíò Nàìjíríà o. Nǹkan kan bí wọ́n ṣe bá mi fún àwọn ènìyàn bẹ́ẹ̀. Á fún wọn yóò dọ̀dọ̀ yín. Ẹ jẹ́ ká ní kàn nínú ẹ̀. Ó dáa púpọ̀. Ó ti gbé pẹpẹ dáadáa. Bẹ́ẹ̀ ni ó ti gba agbára dáadáa. Orúkọ Jésù àdúgbò tí ó kù méjì. Mo lè pè mí sí fóònù nọ́mbà 070 23 11 070 57. Fóònù nọ́mbà mi nìyẹn. Ẹ jẹ́ ká mú omi wa. Lẹ́yìn ó yá wọnú omi lọ. Ó yá sọ di agbára. Gbogbo ojú àtọ̀ tí ó mu omi yìí. Àìsàn yẹn kó sì máa pòórá. Ọmọ sọ́dà agbára, ẹ̀mọ́ sọ́dà agbára tí ọ̀wọ̀ yìí. Kó ṣiṣẹ́ àánú ńlá, kó ṣiṣẹ́ ìṣẹ́gun, kó ṣiṣẹ́ ìwòsàn ńlá sínú àgọ́ ara yín. Ẹ ní ṣàìsàn mọ́. Gbogbo gbèsè lórí iṣẹ́ yín yẹn ní orúkọ Jésù fi wọ́n bí iṣẹ́ yín. Gbogbo gbèsè yẹn kó dáwọ́ dúró. Ẹ ò ní jẹ gbèsè mọ́. Ẹ̀mọ́jọ́ ìfi bú ilé iṣẹ́ yín ó yá kó gbọ́ ọ̀tun. Gbogbo wàhálà lórí ilé iṣẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ̀mọ́ ṣe bẹ́ẹ̀, ọkàn yín yóò balẹ̀, ẹ̀ ní dààmú. Lórúkọ Jésù, mo rí ọwọ́ yín ọmọ lọ́lá lórúkọ Jésù nígbèrè lórí ti ètò àfilẹ́jì Bíbélì wa. Mo sọ ọ̀rọ̀ afọ́jú ètí Jésù tí mo lò nípa ọ̀rọ̀ Bátílémù afọ́jú. Mo lo Róòmù wo ni mo lò? Mo wá sọ̀rọ̀ nípa opó gbogbo gbèsè rẹ̀ tán. Mo lo First King ń bẹ̀, First King náà nìyẹn. Mo wá tún sọ̀rọ̀ Lọ́ọ̀tì. Mo lo Genesis wo ni mo lò? Tàbí èyí tí wọ́n ní káàkiri abáfẹ́ sùn ní ìtanu wọn. Ìkíní ni mo sọ̀rọ̀ nípa afọ́jú tí Jésù tó mo sì sọ̀rọ̀ nípa opó Sárífátì èyí tí Èlíjà bá sanwó gbèsè. Áńgẹ́lì tí ó lọ bá Lọ́ọ̀tì tí a bá fẹ́ sùn ẹ lọ bá ìwé Sáàmù alẹ́ kà tá a bá sọ ó dá fún Ṣẹ́gun Psalm 119 Psalm 119
119 ká wá lọ ka 105 dé 107 105 Dáfídì 119 ká wá lọ ka 105 àti 107. Ọlọ́run májẹ̀mú yóò dì wá mú. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run májẹ̀mú máa dúpẹ́ àyìn àgbẹ̀ ọ̀gá fún ìsìn àti ìyá kò dùn á mú. Àlọ́ sí wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀ kó tó jọ́nà kò dì wá mú. A ó yìn ọ́, a ó gbé ọ̀gá Jésù fún ìbéèrè lẹ́yìn ẹ̀kọ́ sí tó máa lọ. Mo sọ̀rọ̀ nípa afọ́jú ìwòsàn. Mo lo Matthew dẹ̀ lóró. Mo sọ̀rọ̀ pé Sárífátì àti Èlíjà tó bá san gbogbo gbèsè tí ó tún ṣẹ́kù. Mo lo First King. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta mo béèrè nípa ní àlejò. Mo lo Genesis kí mo lò. Mo ní ká 23:11 lórúkọ Jésù ní gbèrè tí wa. Ọlọ́run májẹ̀mú kó wà pẹ̀lú wa. Wọ́n dojú àdúrà sí wa ní ọ̀sẹ̀ ó dàbọ̀.